ọpẹ́ o gómìnà Makinde ti yan Aláàfin Ọ̀yọ́ tuntun sípò. ní báyìí lẹ́yìn gbogbo awuyewuye àti fàákájà tó ti ń ṣẹlẹ̀ lórí ìyànsípò ẹni tí yóò gorí ìtẹ́ Aláàfin Ọ̀yọ́ tuntun, àwọn afọbajẹ ti panupọ̀ yan ọmọọba Abímbọ́lá Hakeem Ọwọade gẹ́gẹ́ bí ẹni tí yóò rọ́pò ọba Lámídì Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́ tó wàjà lọ́dún méjì sẹ́yìn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjiníà Ṣèyí Mákindé sì ti fòǹtẹ̀ jàn nínú àtẹ̀jáde kan tí kọmíṣánná fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ fún ìpínlẹ̀ Ọ̀yọ́ ọmọọba Dọ̀tun Oyèládé fi léde lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 10 oṣù kínní ọdún 2025 yìí. Ó ní ìjọba Ṣèyí Mákindé ti fìdí ẹ̀ múlẹ̀ pé gbogbo ètò, ìlànà, ààtò àti àṣà tó rọ̀ mọ́ fífi Aláàfin Ọ̀yọ́ tuntun jẹ làwọn afọbajẹ tẹ̀lé pẹ́kípẹ́kí lásìkò tí wọ́n ń ṣàgbéyẹ̀wò àwọn ọmọ oyè gbogbo. Kò sí kọ́nu-kọ́họ kankan nínú ìyànsípò ti Ọmọọba Ọwọade yìí. Fún ìdí èyí, ìjọba Ọ̀yọ́ fi àṣẹ sí i, wọ́n sì gbà á wọlé láti gorí àpèrè àwọn baba ńlá rẹ̀. Bákan náà ni kọmíṣánná fún ètò ìjọba ìbílẹ̀ àti ọ̀rọ̀ oyè jíjẹ nípìnlẹ̀ Ọ̀yọ́ ọ̀nàrẹ́bù Adémọ́lá Òjó fi kún un pé ìkéde Ọmọọba Ọwọade yìí yóò fòpin sí gbogbo gbódòǹróṣọ àti awuyewuye tó ti ń ṣẹlẹ̀ sẹ́yìn lórí ètò yíyan Aláàfin Ọ̀yọ́ tuntun sípò. Ẹ ó rántí pé ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2022 ní ikú bàbá yèyé ọba Lámídì Ọláyíwọlá Adéyẹmí kẹta wàjà. Látìgbà náà sì ni ipò ọba tó lààmìlaaka jùlọ nílẹ̀ Yorùbá ọ̀hún ti ṣófo. ọ̀nàrẹ́bù Òjó wá pàrọwà sí gbogbo olùgbé ìlú Ọ̀yọ́ àti gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire láti gbárùkù ti ìyànsípò ọba tuntun yìí kí wọ́n sì fò fáyọ̀ nítorí ìgbà ọ̀tun tí yóò ṣe tẹrú tọmọ lóore ló wọlé dé yìí. Ó ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àgbọ́kànlé pé sáà àlàáfíà, ìtura, àsìkí, ìrẹ́pọ̀ àti àlékún ohun mèremère ni yóò dé bá ilẹ̀ Ọ̀yọ́ àti ìgbèríko rẹ̀ lápapọ̀ lábẹ́ ọba tuntun. Ní báyìí kò sí ṣíṣe kò sáìṣe kí ọba wọ ìpèbí lókù láti parí gbogbo àwọn ààtò àti ìṣẹ̀ṣe fífi Aláàfin tuntun jẹ. Lẹ́yìn náà ni ìgbọ̀pá àṣẹ àti ìwúyè yóò tẹ̀lé tí ọba Abímbọ́lá Ọwọade yóò sì bẹ̀rẹ̀ ìṣàkóso rẹ̀ gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Ìta fàájì yóò mú ẹ̀kúnrẹ́rẹ́ ìtàn àti ìgbésí ayé Ọmọọba Ọwọade wá fún ìgbádùn yín láìpẹ́. Ẹ kú ojú lọ́nà kẹ́ ẹ sì darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa gbogbo. Faith Adébọ́lá ló ń jábọ̀ ìròyìn fún Ìta Fàájì.